Bye.
Bella, yemi, emi ko pe mola
láti wá ṣe ìyapa láàrin aláìgbàgbọ́ àti àwọn tó ń pa Jésù ní Olúwa láti wá ṣe ìdájọ́ ayé. Ó ń bọ̀ fún àjíǹde àwọn òkú mímọ́ láti wá mú àwọn àyàn fẹ́ kúrò nínú ayé òsì yìí. Jésù ń bọ̀ láti sọ èrè fún oníkálùkù. Jésù ń bọ̀ láti gbé sátánì dè. Jésù yìí kò sì ní pẹ́ dé. Oh,